ní Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe o. Wọ́n tó pọ̀ nípa àtàgbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù mọ̀ ṣe o fún orí ọ̀fẹ́ ńlá. Ayàn lógo fún àánú wọ Jésù yìí. Ayàn lógo fún orí ọ̀fẹ́. Jésù a gbé ọ̀gá fún ìyanu rẹ. Ẹ lọ fún ògo ńlá èyí tó wà lórí ayé wa. A gbé ọ̀gá fún agbára ńlá èyí tó fún wa. A gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu wọ Jésù. Olùgbà ló mọ̀ ṣe o. Ẹni mọ̀ Ísírẹ́lì tó pọ̀ nípa àtàgbára. Olúwa ṣeun fún iṣẹ́ rẹ nínú ayé wa o. Ẹni mọ̀ Ísírẹ́lì a yìn ọ́. A gbé ọ̀gá. A yìn ológo. A yìn ọ́ fún iṣẹ́ rẹ bàbá. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ́n tó pọ̀ nípa àtàgbára gbé ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ la fi gbogbo ògo fún iṣẹ́ rẹ lórí ayé wa. Fún iṣẹ́ rẹ nínú ayé wa, nínú ayé ọmọ. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Fún ògo àtẹwà rẹ. Fún ògo àtẹwà rẹ báyìí a yìn ọ́. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ẹni mọ̀ Ísírẹ́lì a yìn ọ́ fún iṣẹ́ rẹ ni. Jésù gbọpẹ́. Jésù gbàyìn. Father, we thank you. A yìn ọ́ fún ohun tí wàá ṣe. A yìn ọ́ fún ohun tó ti parí. A yìn ọ́ fún ohun tó ti parí. A yìn ọ́ fún ohun tó wàá ṣe lọ́wọ́lọ́wọ́. A gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu wọ Jésù yìí. Olùgbà ló mọ̀ ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ò ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ò ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì a yìn ọ́ fún iṣẹ́ rẹ ńlá lórí ayé wa. Fún iṣẹ́ rẹ ńlá lórí ayé ọmọ. Fún iṣẹ́ rẹ ńlá ní ayé ẹbí. Fún iṣẹ́ rẹ ńlá ní ayé ọ̀rẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. A yìn ọ́. Jésù a yìn ọ́ lógo. A yìn ọ́ fún iṣẹ́ rẹ bàbá. A yìn ọ́ fún ògo rẹ bàbá. A yìn ọ́ fún ẹwà rẹ. A yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. A gbọ́ fọwọ́ ìyanu tó fi kan ayé wa. A gbọ́ fọwọ́ ògo tó wà fi kàn wá. A gbọ́ fọwọ́ àṣeyọrí ńlá. A gbọ́ fọwọ́ ògo ńlá èyí tí Ọlọ́run yóò fi kan ayé wa gbogbo. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì gbàyìn. Bàbá a dọwọ́ rẹ lónìí o. Olúwa ṣe ìyanu. Olúwa náwó agbára. Ẹni mọ̀ Ísírẹ́lì járe ọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì járe ọ́. Járe ọ́ lórí ọmọ. Járe ọ́ lórí iṣẹ́. Járe ọ́ nínú ilé. Járe ọ́ lónìí nínú ayé ẹnìkankan járe ọ́. Olúwa náwó agbára ńlá. Olúwa náwó ìṣẹ́gun rẹ. Olúwa náwó ìdáǹdè rẹ. Bá gbogbo ogun ọ̀tá Olúwa bá wí. Gbogbo ọ̀tá Olúwa bá wí. Gbogbo ọ̀tá Olúwa bá wí. Gbogbo ọ̀tá Olúwa bá wí. Jésù bú jáde. Jésù bú jáde. Jésù náwó agbára. Jésù náwó ìṣẹ́gun. Náwó ìdáǹdè rẹ bàbá. Ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. Olúwa ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. Ohun tí ìwọ nìkan lè ṣe Olúwa ṣe lónìí. Ohun tí ìwọ nìkan lè ṣe Olúwa ṣe lónìí. Olúwa ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. A ó yìn ọ́. A ó gbé ọ̀gá. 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 A ó sì gbogbo ògo forúkọ rẹ̀. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Màmá mo fẹ́ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún oore tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ. Oore tí Ọlọ́run yóò ṣe nínú ayé ọmọ rẹ. Oore tí Ọlọ́run yóò ṣe nínú ẹbí rẹ. Oore tí Ọlọ́run yóò ṣe nínú ilé rẹ ṣe. Ẹ ká yìn bàbá yìí lógo fún oore ńlá. Oore kọ̀bìtìkọ̀bìtì. Oore lọ́pọ̀lọpọ̀. Oore ìgbà gbogbo. Oore ojoojúmọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká gbé Ọlọ́run ga. Jésù mà ṣe. Jésù ṣe o. Ẹni mọ̀ Ísírẹ́lì ò ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ò ṣe. Wọ́n tó pọ̀ nípa àtàgbára ò mà ṣe. Wọ́n tó pọ̀ nípa àtàgbára ò ṣe. Wọ́n ta fi gbọ́ agbára fún ò ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Nígbà alákòókò because
but we have a technical issue, to bring. So we have a man of God in our midst, Anina Sholong, Pastor Taiwo, lórúkọ wọn. Mo dẹ̀ pé Ọlọ́run yóò lò wọ́n ní àṣálẹ́ yìí to meet with your life. And one thing I want you to do, mo fẹ́ kẹ́ share kìíní lẹ́pọ̀pọ̀ ẹ̀yin tẹ́ wà lórí Facebook, YouTube, share. Mo pé Ọlọ́run á sì fi ṣẹ́gun rẹ̀ hàn lórí ayé wa. Pastor Taiwo, ẹ káàbọ̀ sórí ètò yìí. Yes, sir. Adúpẹ́ pé jẹ́ wa nípè. So kí ló Olúwa sọ fáwọn èèyàn nípa láti lè ní à ń gbọ́ yín. God bless you, sir. Well, praise the Lord. Hallelujah. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá wa ti bẹ ní ọ̀run. A gbé orúkọ yín ká nítorí pé ẹ ní Ọlọ́run. A yìn ín nítorí pé ẹ ò yí padà. A dúpẹ́ fún àánú ńlá yín. A dúpẹ́ fún ìrìn àjò yìí torí pé ẹ ní Ọlọ́run. A dúpẹ́ fún àkókò báyìí Ọlọ́run gba ọpẹ́ wa. Jèhófà àti dé síwájú rẹ̀ jẹ́ àríyọ. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Ẹ gbọ́ mi, ẹni àkọ́kọ́ tí Olúwa kọ́kọ́ ní ìyanu fún ní wákàtí yìí. Gbọ́ nínú ìrìn àjò yẹn, ó ti gbé ìgbésẹ̀ ní ìgbà mẹ́ta. Olúwa sọ pé lónìí, lẹ́yìn àdúrà yìí, ìgbésẹ̀ àṣeyọrí ló kàn fún ọ. Ní ìkóríta tí a dá ọdún sí, ó jáde kúrò níbẹ̀. Ohun tí àwọn ni pé Olúwa kọjú sí mi. Bí Olúwa bá máa kọjú sí ènìyàn, ohun àkọ́kọ́ ni pé olùfẹ́ ènìyàn fúnra ẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ dá Ọlọ́run yẹn mọ̀. Kó má jẹ́ pé nígbà tí Ọlọ́run bá máa kọjú sí, ó lè miss ẹ̀. The first thing you must know, you must have Christ as your Lord and Savior. If you want God to return unto you, if you want God to visit you in a different way, the first thing we must know, we must return unto our God. According to Ezekiel, the book of Zechariah chapter 1 verse 3, that God he speak to the children of Israel, say, return unto me, So when you return unto God, the first thing is you give room to God in your life. Fífi ààyè gba Ọlọ́run nínú ayé wa, wíwá Ọlọ́run sínú ọkàn àyà wa, ó ní àkọ́kọ́. Ó ní ẹ̀yin ènìyàn mi, ẹ kúrò ẹ padà sọ́dọ̀ mi. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí. Ìyẹn ni pé ìpadà sọ́dọ̀ Ọlọ́run ní àkọ́kọ́ bí a bá fẹ́ kí Ọlọ́run kọjú sí wa. Kò sí gbogbo ìgbà kí Ọlọ́run kúrò lọ́nà wa. God is always with us. The one thing is that we always disconnect with the Spirit of God. We always disconnect with the relationship we have with God. That's why God wants to return unto us, that we must first allow God to come in to dwell with us in our dwelling place. Ìyẹn ni pé fífa àyè gba Ọlọ́run láti wọnú ayé wa, eléyà mú kí ó rọrùn fún Ọlọ́run láti kọjú sí wa. Wọ́n wà pé Jeremiah chapter 25 verse 5, Olúwa sọ fún Jeremiah pé padà sọ́dọ̀ mi náà, kọ́kọ́ wá èmi Ọlọ́run. Má padà sọ́dọ̀ àwọn èèyàn yẹn nígbà tó bá ti wá mi, máa fi ọ́ ṣe agbẹnusọ mi. I will make you my mouth. And these people don't return to them, they will return unto you if you can obey. After you give your life to Christ, you must obey God and walk upright with God. Tíri ní ọ̀nà Ọlọ́run pípa òfin rẹ̀ mọ́ lẹ́yìn tí a ti yọ̀ǹda ayé wa fún. Ní gbogbo ìgbà ni Ọlọ́run máa ń ṣe tán láti kọjú sí wa, láti ṣe wa lóore, láti bẹ̀ wá wò. Nígbà tí a bá wà nínú ìṣòro ńlá, nígbà tí a bá wà ní ìpọ́njú ńlá, also in Jeremiah chapter 4 verse 1, Ọlọ́run a máa fẹ́ràn kí a padà sọ́dọ̀ rẹ̀ kí òun lè kọjú sí wa ṣe lóore. Ẹ má gbàgbé tí a bá padà sínú ìwé Genesis, ó sọ fún Abraham pé rìn níwájú mi kó o sì gbẹ̀yìn ẹni pé padà sọ́dọ̀ mi o. Gbogbo ìrònú asán, ìmọ̀ràn asán tó gbà lọ́wọ́ Sára yẹn, ìyẹn ò kàn mí, padà sọ́dọ̀ mi, ìlérí sì wà fún ọ. Màá sì fún ẹ ní ọmọ ìlérí tí mo sì pinnu fún ẹ. Eléyìí ló mú kí Ọlọ́run rán àwọn bàbá wa pé Olúwa kọjú sí mi. Ká tó lọ sí irú àwọn èèyàn tí Ọlọ́run máa ń kọjú sí, àwọn tó múra tán, àwọn tó ṣe tán láti wá Ọlọ́run, àwọn tó ṣe tán láti wá.
Ísírẹ́lì bá yí padà sí Olúwa, Olúwa gbà wọ́n kúrò lọ́wọ́ òrìṣà àti lọ́wọ́ ìnira. Ní gbogbo ìgbà tí wọ́n bá ti yí padà, Ọlọ́run náà tún yí padà sí wọn. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n bá ti kọ̀yìn sí Ọlọ́run, Ọlọ́run náà kọ̀yìn sí wọn nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ẹgbọ́n ní àṣálẹ́ yìí, irú wákàtí tó wù kí ẹ wà nílẹ̀ yẹn, Ọlọ́run fẹ́ kọjú sí àwọn èèyàn tó pọ̀. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ mọ̀ pé ẹgbọ́n ó kọjú sí Hánà nínú Bíbélì, nínú ìwé 1 Samuel yẹn, 1 Samuel chapter 2, bàbá ó kọjú sí Hánà ṣe lóore nígbà tí wọ́n lọ sí Sílò lọ́jọ́ yẹn. Èmi ò mọ irú ìkórìíra tó wà tó nílò ìkọjú sí Ọlọ́run kọjú sí ọ. Irú àwọn èèyàn wo ló nílò ìkọjú sí Ọlọ́run? Number 1, àwọn tó wà ní ìlà kọjá ọjọ́ pípẹ́. People that are on bread from many years ago. Ìkejì, àwọn tí wọ́n kíyèsí pé àwọn ń ṣiṣẹ́ ṣùgbọ́n kò sí àkójọ, bẹ́ẹ̀ ni kò sí àlùyọ. The second people, the people that work earnestly and no result, no profit upon their work. They need God to face them. They need God to return unto them. They need God. When God returns to you, your life will never remain the same. Kò sí ẹni tí Ọlọ́run bá kọjú sí tí ayé rẹ̀ máa wà bákan náà. Ìpele ìkẹta, àwọn tó jẹ́ pé ayé wọn láti ìgbà èwe wá tí wọ́n ti pàdé ìṣòro èkíní èkejì ni torí ìdílé tí wọ́n ti jáde, because of the family that they come from, the family filled with different causes. Those people need God to return unto them. Return unto me, O Lord. God wants to return unto you. But it's a simple thing. God is always ready. He's always ready to return unto you. That we are the only one that are far away from God. We are the one that will not allow God to move again. We even give God schedule this time around. That's why God will fold his hand and look at us. Okay, every schedule. Ìgbà tẹ́ bá ti fẹ́ náà ni màá wá. Ìgbà tẹ́ bá ti pè mí, màá dẹ́, tẹ́ bá dẹ́ pè mí. You can see that prodigal son in the book of Luke chapter 15 from verse 11 to 22. Ó ní èmi ò sì lọ, èmi ò sì tọ̀ bàbá mi lọ. Ebo yóò lè fi mí ṣe ọ̀kan lára àwọn alágbàṣe nígbà tó ti ná gbogbo tó kà lọ́wọ́ bàbá rẹ̀ náà. Bẹ́rẹ̀ tó dọ̀dọ̀ bàbá rẹ̀ kọjú rere sí. Bí Ọlọ́run bá kọjú sí èèyàn, ó mú ojú rere wá. Bí ó bá kọjú sí èèyàn, á mú ẹ̀gàn ọjọ́ pípẹ́ di asán. Tí ó bá kọjú sí èèyàn, á mú ìgbé ayé ojú kan náà, á sùn síwájú. Ọjọ́ tí Ọlọ́run ti kọjú sí Mósè, pé Mósè ló dé tí iná ń jó ìgbẹ́ tí ìgbẹ́ ò sàn. Àtọ́jọ́ yẹn ní àyànmọ́ Mósè ti yí padà. Ẹ má gbàgbé kó sá lọ ní nítorí kó pa èèyàn ní ilẹ̀ Íjíbítì. Ṣùgbọ́n lọ́jọ́ tó ti bá Olúwa pàdé, tí Olúwa kọjú sí tí ìgbẹ́ ń tọ́jú òsùn pé no, I'm your God. I want to send you. Ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa, gbogbo ẹni tó pọ̀ mi tó rìn mí wọ̀, gbogbo ẹni tó ń ṣíà ìtọ́jú sí Olúwa, ó máa mú ẹ kú ní ipò ìṣòro ọjọ́ tó ti pẹ́ lórúkọ Jésù. Ó yá àmín. Àmín Jésù. Bí Ọlọ́run bá kọjú sí ènìyàn, ẹgbọ́n Ọlọ́run kọjú sí Mèṣíbóṣẹ́tì. Ẹ má gbàgbé, ó kọjú sí ní ọ̀nà tó yàtọ̀. Ó ti di arọ, wọ́n ti kà á kókò jẹ́ kankan mọ́. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run kọjú sí, ó dá gbogbo ìkólọ rẹ̀ padà fún un. Ẹ má gbàgbé, nígbà tí Ọlọ́run kọjú sí Obedi-Édómù, èrò Dáfídì ni pé kí wọ́n gbé àpótí débẹ̀, kí Obedi-Édómù bẹ̀ kú. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run kọjú sí, ó sọ dẹni ìdààmú. When God return to you, He will turn you to a blessed man or a woman. When God return unto you, He will break every yoke and chain in your life. When God return to you, He will open every possible. Listen wherever you are hearing me. When God is ready to return to you, I might declare to your life from today. Mo sọ tẹ́lẹ̀, ìpadà Olúwa, ìfojúsí Olúwa, ojúrere Olúwa, ó máa la ọ̀nà fún ẹ bẹ́ẹ̀. Àmín Jésù. Bí èèyàn bá nípa ní ipò àgàn, ó nílò kí Ọlọ́run kọjú sí. Bí èèyàn bá wà ní ipò ìkóríta ọdún kan,
especially ní orílẹ̀-èdè ní àkókò tí a wà yìí. We need God to return unto us so they can take this pandemic, this COVID-19 away. It's already taken away many lives. You need God to return unto you. We also need to return unto God. And I declare tonight, there's a man in a woman in the Bible, a widow, in that book of John. Every day, you can why you cry. Oh, God, you see over me, I say, Lord. Bíbélì wípé ọmọ kan ṣoṣo tó ní òun náà ni ó ti dòkú àwọn ìlú bá sunkún ṣùgbọ́n nígbà tí Jésù kọjú sí obìnrin yìí ó dá àga pósí yẹn dúró pé má sunkún mọ́ ẹnìkan pọ́n mi ó pẹ́ kún ọjọ́ ti pẹ́ tó ń sun látòní lọ agbára àjíǹde nìyẹn ó pé ẹ̀yin tẹ́ ẹ sunkún ẹ̀rí bí. Ẹ̀yin tẹ́ ẹ sunkún nítorí ìwé ìgbélú, ẹ̀yin tẹ́ ẹ sunkún nítorí ọkọ, ẹ̀yin tẹ́ ẹ sunkún nítorí aya. Mo sọ tẹ́lẹ̀ màtáì gàdádìá mo sáyẹn lórúkọ Jésù. Ìbẹ̀wò Ọlọ́run rẹ̀ ó yẹ gbàrẹ̀. Àmín Jésù. Bí Ọlọ́run bá kọjú sí ènìyàn, ayé rẹ̀ máa ń gba ìyípadà. Ká tó máa lọ sí onífọwọ́ kan mi o. Bàbá fọwọ́ kan mi o bàbá. Bàbá fọwọ́ kan mi o bàbá. Bàbá fọwọ́ kan mi o bàbá. Fọwọ́ kan jẹ́ mi. Bàbá fọwọ́ kan mi o bàbá. Fọwọ́ kan yé mi. Afọwọ́ kan mi o bàbá. Bàbá fọwọ́ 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 kan mi o. Ẹ pé Jésù, ìfọwọ́kàn tí ó mú ẹ̀gbọ́n mi kú. Ìfọwọ́kàn tí ó yí àyànmọ́ mi padà. Olúwa kọjú sí èmi náà. Ó kọjú sí obìnrin ó lóhùn ìtàn rẹ̀ yí padà. Olúwa kọjú àánú sí mi. Kọjú àánú rẹ̀ sí mi. Ẹ pariwo gbàdúrà. Lórúkọ Jésù. Lord, return to me by your mercy. Return to me with your mercy. Return to me with your mercy. Return to my life. Return to my destiny. That I am so sorry. I am tired of that. Return to me. Thank you, Father. In Jesus' mighty name we pray. Amen. When God returns to you, you will occupy the gate of your enemy. According to Genesis chapter 22, verse 3, God promised Abraham that your seed shall possess the gate of their enemy. Listen, when God returns to you, you will pursue every gate. You will occupy every place. When God returns to you, you will never labor in vain again. Every power that makes you to labor in vain, it is over tonight. Amen. In the name of Jesus. Amen. Catch fire. Catch fire. Amen. Catch fire. Amen. In the name of Jesus. Amen. I want you to pray by yourself. Olúwa, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí n rí àánú rẹ̀. When God returns unto you, oh my God, may you receive the favor of God. When God returns unto you, may you receive the blessing of God. When God returns to you, He will take you from level 1 to level 12. Declare tonight, Jehovah, return unto me. Jehovah, return unto me. Amen. Jehovah, return unto me. Open your mouth and pray. Lórúkọ Jésù, Olúwa padà sí mi. Olúwa kọjú sí mi. Olúwa kọjú sí mi. Lórúkọ Jésù, Olúwa kọjú sí mi. Lórúkọ Jésù, Olúwa kọjú sí mi. Lórúkọ Jésù, ojú àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà sẹ́. Ní orúkọ Jésù, ojú rere Ọlọ́run lórúkọ Jésù tó ayé mi wá. Ojú rere lórúkọ Jésù ní gbogbo ọ̀nà. Lórúkọ Jésù, ojú rere ní gbogbo ọ̀nà. Ó yá. Lórúkọ Jésù. Olúwa wá. Àmín. When you experience
Let God return unto you. If you never have experienced it, you will never forget. He will transfer you from nothing. He will take you to higher ground. God returned to Israel. He returned to Obed-Edom. And he changed his story. Hey, don't forget Jabez. Jabez wípé Olúwa ìwọ ìbájẹ́kùn fún mi ní tòótọ́. Olúwa sì ti di ojú rere sí. Bẹ́ẹ̀ni ẹnikẹ́ni ò tiẹ̀ ká nínú ìran rẹ̀. Èmi yóò kọjú sí ọ̀dà ọ̀lú. And God answered them. I want you to declare, Lord, Olúwa ṣojú rere sí mi. Ẹ mọ̀ pé Ọlọ́run ojú méjì ló ní. God has two faces. When we open the favor world, everyone will celebrate. Lord, return unto me with your mercy, with the covenant of mercy. He returned to Abraham with the covenant of mercy. Lord, return to me. Open your mouth and pray. In the name of Jesus, lórúkọ Jésù, Olúwa kọjú sí mi sí lórí. Lórúkọ Jésù, Jésù Olúwa wa. Amen. When Jacob was coming back from the land house, God returned to Jacob in Bethel. Oh my God. Somebody tonight, you know God before, but because of your challenges, you brought away from God. God needs you to arise again and return unto God. He wants to change your story. Ẹrẹ́tí Jacob padà bọ̀ láti ilé Lábánì. Ó ní ṣùgbọ́n padà. Ó gbẹ́ngẹ́lì àpàdé Ọlọ́run. Pé ìwé ọba ìkànnì gbọ́dọ̀ yí padà. My name was changed. My story must change. And I'm telling you, God returned to the life of Jacob. Don't forget, God already have a plan for Jacob right from the womb. Ìyá rẹ̀ ló bá ìpinnu Ọlọ́run jẹ́ fún. Nítorí pé ó fi èrú gba ìbùkún Ísọ̀. Olúwa wá ní òkè, just plan yourself and go. Then when Jacob discovered that no, something missing in my life, people that something missing in their life, they need God to return to them. I declare, I don't know what means in your life, but I declare tonight, if Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò yí ìtàn rẹ padà lórúkọ Jésù. Àmín Jésù. Ọlọ́run ìwọ tó padà sọ́dọ̀ Jákọ́bù padà sọ́dọ̀ mi. Àmín Jésù. Ọlọ́run padà sọ́dọ̀ Jákọ́bù mọ tó ṣẹlẹ̀ ní. Jákọ́bù ayípadà sọ́dọ̀ Ísírẹ́lì torí pé ó ti fi èrú gba ìbùkún. Orúkọ yẹn ti lábùkún. Ó nílò kí àwọn ọ̀run ṣe àtúnṣe rẹ̀ kó tó máa kọjá lọ ilẹ̀ ìlérí tí a ṣe fún un. Torí àwọn ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Tẹ́rẹ́ tó padà dé láti ilẹ̀ àjòjì. Ó dé bẹ́tẹ̀ Ọlọ́run padà sọ́dọ̀ ẹ̀. Olúwa padà sọ́dọ̀ mi ojú rere. Ìyẹn ní pé kí èèyàn bá ní kọ́ lọ́run fojú rere wò ó. Ìyẹn ní pé ó ti rí ìrírí rẹ̀. Ó ti dá Ọlọ́run. Ọgbọ́n ọ̀rọ̀ Olúwa gbogbo ẹ̀yin tí ń la ìṣòro kan tàbí èdè ìtọ́jà káàkiri àgbáyé. Kí Ọlọ́run bá padà sọ́dọ̀ Jákọ́bù tó sọ ní Ísírẹ́lì. Ẹni tó ń pa mi kọ́ lónìí Ọlọ́run padà sọ́dọ̀ ẹ̀rẹ́. Àmín Jésù. Ọlọ́run kì í wá padà lásán. Ènìyàn lè padà sọ́dọ̀ èyí tó padà empty. Yes, if you see anybody return to you, maybe something has happened. For sure, I think even though if I be in that place, I will be able to enjoy myself. I think that place is comfort more than where I drove myself to. But when God returned to you, oh my God, He come fully. He come with blessing. Ọlọ́run padà sọ́dọ̀ Jacob níbi tó ti rí ìran àkọ́kọ́ nígbà tó ń lọ sílé Lábánì. Ó rí àwọn áńgẹ́lì tó ń gòkè tó ń sọ̀kalẹ̀. Ẹnìkan ń gbọ́ mi ẹ̀bùn ẹ̀mí wà lára ẹ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ó ti lọ nítorí ohun tí a jẹ ayé. Bọ́ọ̀rù Olúwa lónìí. Ẹni tó dá ọ̀run àti ayé ó dá padà fún ẹ bẹ́ẹ̀. Àmín Jésù. Àwọn kan wà èṣù ẹ̀mí kún ara wọn. Ìṣúra wà lára wọn bíi Joseph, Isaac. Ṣùgbọ́n nítorí because of the quality, because of that desire that is removed in their life, He allowed them to labor because they think they can labor and have success. Let me tell you, if God did not buy your journey, there's nothing you can do. You need God. I need God. You need God. Declare unto God that Lord return to me fully.
return to my life with favor, with grace, with mercy, with success. Lord, return to me. Open your mouth and pray. Father, in the name of Jesus. Lórúkọ Jésù ló padà sọ́dọ̀. Lórúkọ Jésù ló padà sọ́dọ̀. Return to us, O Lord. In the name of Jesus. Thank you, Father. In Jesus' mighty name we pray. Amen. And God is not returned to the life of people. He labored for 21 years. Nígbà tí Ọlọ́run tí ó ṣe fún ọdún mọ́kànlélógún Lábánì tún lépa ẹ̀ nítorí pé ìṣẹ̀lẹ̀ agbára ṣe. Ṣùgbọ́n ẹgbọ́n gẹ́gẹ́ tó discover pé no, God must return to my life. I need God again. That God that I say before, I need it again. Somebody tonight, every challenge concerning your children, that the favor and the mercy of God will take that away in the name of Jesus. Amen. Now, mommy, you are praying and fast, but things still remain the same. I pray tonight that God of Apostle Babala, God of this nature, will return unto you fully. Amen. In the name of Jesus. Amen. Ẹ lè ṣe agbára yíká Jésù. Ẹ lè ṣe o agbára yíká. Ọba tó fi òkun ní àmà ẹ lè ṣe o bàbá. Ẹ lè ṣe agbára yíká Jésù. Ẹ lè ṣe o agbára yíká. Ọba tó fi òkun ní àmà ẹ lè ṣe o bàbá. Ẹ lè ṣe agbára yíká o. Ẹ lè ṣe o agbára yíká. Ọba tó fi òkun ní àmà ẹ lè ṣe o bàbá. Ọba tó fi òkun ní àmà Ẹ lè ṣe o bàbá. Ọba tó fi òkun ní àmà Ẹ lè ṣe o bàbá. Bàbá kò Ọlọ́run tó wọnú báyìí mọ́ ó nílò kí Ọlọ́run padà sọ́dọ̀. Bàbá yẹn ń gbọ́ mi. You are in the secret court. God wants to return to you. Just release everything in your heart. Release that thing that is not allowed God to. Those people you need God to return unto you. You need God again. I declare tonight, as much as possible, that under the suffering of the realm of darkness, the uncouth spirit, you are loose today in the name of Jesus. Amen. As much as possible, under the pressure, under the tormentation of the realm of darkness in this life, all over the earth, hear the voice of God. Loose today. Amen. In the name of Jesus. Amen. Because the Bible says the Son of God set you free. No one can put you to bondage. Yes. God returned to Israel in the land of Egypt to set them free from the hand of Pharaoh. Don't forget, he's their God that always before. But because it has been written that they will surely serve a strange land, also of the mistake of Abraham. And when God remembered, they looked out from heaven, said, I hear the sound of my people. God will hear our voice tonight. In the name of Jesus. Amen. Only more public àwọn èèyàn mi. When mo ṣe àkókò tó mo kọjú God return to Israel. He delivered them. God is to return to you tonight, this hour. You are delivered from every power of Pharaoh, Amen. of your father's house, Amen. of your enemy, Amen. that city, Amen. that marriage, Amen. that business. Amen. You are delivered in the name of Jesus. Amen. Ọlọ́run kọjú sí ọ báyìí. Gbogbo agbára fara ilé bàbá ilé ìyá. Ó mú ọ sìn lórílẹ̀-èdè tó wà yẹn, nílùú tó wà yẹn, nílé ọkọ, níbi iṣẹ́, lónìí, agbára ìjíǹde tú ọ sílẹ̀ bẹ́ẹ̀. Àmín Jésù.
Jésù o, Jésù. Olórúkọ àpèrire Jésù o. Jésù o, Jésù. Jésù, Jésù, olórúkọ àpèrire Jésù, Olórúkọ àpèrire Jésù, Olórúkọ àpèrire Jésù, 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 Olórúkọ àpèrire Jésù. Ẹ kígbe níbi tẹ́ ẹ wà. Ọwọ́ alágbára tí a tàbí. Oh my God, Olúwa tú mi sílẹ̀. Ọwọ́ alágbára tí a tàbí sí. Olúwa kọjú sí mi. Olúwa kọjú sí mi. Ẹ tú mi lónìí àdúrà. Lórúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Lọ́wọ́ agbára tí lórúkọ Jésù àti ayé mi sí. Lórúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Ọwọ́ alágbára tí àti ayé mi sí. Ní orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Father, set me free in the name of Jesus. Amen. Àwọn ènìyàn ìkà wọ́n ti ya ọ̀dájú láti inú wa o. Wọn kì í gbọ́ ẹ̀bẹ̀. Wọn kì í gbọ́ ẹjọ́. Ẹ̀yẹn ni pé ìdí nìyẹn tó fi nílò kí Ọlọ́run kọjú sí ọ. Ìdí nìyẹn tó fi nílò ìdásí Ọlọ́run. Ìdí nìyẹn tó fi nílò àánú Olúwa. Olúwa kọjú sí mi sẹ́. Bá mi jagun yìí. Mo tó ju ọdún orí mi lọ tí mo ti gbàgbàgbà tí ò lọ. Olúwa dìde. Tẹ́ ogun náà fún mi lónìí. Ogun tó bá mi dàgbà bí mo ti ń dàgbà. Ogun tó bá mi jẹ bí mo ti ń jẹ. Every battle that move with me, as you grow, they grow with you. As you achieve, they achieve with you. Let me tell you, that's why you see some people in lovers, they will buy house and start to take mortgage. Suddenly, they will lose their job because that battle is still with them. At the end of the day, they will lose it. They will lose because that battle grow with them gradually until ready to explode. That's why they will take their job away. They will lose their job. Wọ́n á kàn sọ́sẹ́ ní wọ́n á padà ilé yẹn wọ́n á padà bá lọ́wọ́ wọn. Everything they labour for in house á lọ rẹ̀. Ẹgbọ́n mo bá wà ní ìkórìíra ogun ilé tó bá mi dàgbà bí mo ti dàgbà. Ègbó tí máa ń jà wọ́n nílé bàbá lọ́dún alẹ́. Ẹgbọ́n Olúwa kọ́ sí mi ẹ̀fà wọ́n tún lónìí àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run Olúwa kọjú sí mi. Gbogbo ègún lórúkọ Jésù. Ó yá lórúkọ Jésù kàpá kíkè kàràmà. Ó yá lórúkọ Jésù gbogbo ègún tí yẹn lọ́jà alẹ́. Ní orúkọ Jésù. Every generation calls la peroso to perusate. Olúwa wa. Àmín Jésù. Amen. Amen. Ẹ jẹ́ kí àwọn èèyàn ẹ jáde gbàdúrà. Agbára ilé bàbá tí kì í dáká fi ìrọ̀rùn ṣe rere. Every power of my father's house that is not allow them to have success easily. If you can shake yourself. Lose your bonding. Lose your grip over my life. Open your mouth and pray. Orúkọ Jésù. Gbogbo agbára lé bàbá lé ìyá tí ò fẹ́ kí àwọn ayé ẹni dìde. Agbára tó ń gbá ayé ẹni mọ́lẹ̀. Ní orúkọ Jésù. Ó yẹ wọlé pátá. Ní orúkọ Jésù. Ó yẹ wọlé. Gbogbo agbára dín lọ́wọ́. Ní orúkọ Jésù. Gbogbo agbára dín lọ́wọ́. La perosa tagaba. Gbogbo agbára dín lọ́wọ́. Gbogbo agbára fàyè ẹni sẹ́yìn. Ó yẹ wọlé. Jesus. Mighty name we pray. Amen. Ó dórí mi ó parẹ́. Ó dórí mi ó dópin. Ègún ọ̀nà ìdílé mi o. Ó dórí mi ó parẹ́. Ó dórí mi ó parẹ́. Ó dórí mi ó dópin. Ègún ọ̀nà ìdílé mi o. Ó dórí mi ó parẹ́. Ègún ọ̀nà ìdílé bàbá mi o. Ó dórí mi ó parẹ́. Ègún ọ̀nà ìdílé ìyá mi o. Ó dórí mi ó parẹ́. Ègún ọ̀nà ìdílé mi o.
ó dórí mi ó parẹ́. Amen. Oh, yeah, God, pray that prayer. Every causes, you see, some family, they never see the favor of God. All their life, labor and labor and labor without profits. That yoke must break in your life. Some people, they don't enjoy their marriage. It's a cause. Because marriage is God is the institute of marriage. God is the one that planned it. Some people, they never, no matter they do, no matter they try all their best, He must over your life. And I declare tonight, this hour, this evening, this afternoon, this morning, you are loose from it. Amen. In the name of Jesus. Amen. Every evil utterance gathering together. The Bible said they will plan, they will never succeed. Over your children, over your career, yes. over your ministry. Yes. It is over. Amen. In the name of Jesus. Amen. Ẹgbẹ́ eléyìí, alágbára tó lo àbámọ́dá lé mi lórí. Àbánimọ́dá. Wọ́n lò lórí sìstá yẹn. Ó dẹ̀ fẹ́ràn ẹni yẹn gan. Ṣùgbọ́n tẹ́ni yẹn lò lé lórí yẹn. Alágbára tó lo àbámọ́dá. Ìyẹn ní pé tó bá ti fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, ó ló máa ṣẹlẹ̀. Tó bá ti fẹ́ kó ṣoríire wá ṣé náà ni. Tó bá fẹ́ fi gbowó lọ́wọ́ ẹ̀ á fi gbà náà ní òní nǹkan mi. Wà á kàn rí pé oyè ọ̀dẹ́ náà ní easily. Ẹ kí pé mo sọ tẹ́lẹ̀, mo dúró lórí pẹpẹ Olúwa, mo dá ìpè pẹ̀lú bàbá. Lórúkọ Jésù lónìí, àrá iná kó fọ́ lórí agbára ẹ̀ bẹ́ẹ̀. Àmín Jésù. Ó dá sìstá yẹn ibi tó wọ̀ lọ tí wọ́n ti fi ayé rẹ̀ dá májẹ̀mú ibi. Lọ́dọọdún ni wọ́n dẹ̀ ń rúbọ májẹ̀mú yẹn. Lónìí májẹ̀mú yẹn nípa ẹ̀jẹ̀ Jésù ó bàjẹ́ bẹ́ẹ̀. Àmín Jésù. And wherever you enter, anywhere you pass through, that they make an evil covenant against your life, that does not allow you to germinate and flourish. Tonight, Jehovah God break that covenant by the blood of Jesus. In the name of Jesus. Amen. Tonight is your night of freedom. Don't forget. Amen. That this is a month of perfection. It's a 7 months. You will surely see God mightily. Amen. In the name of Jesus. Amen. The Bible says, I will never forsake you, not leave you alone. I will remember my covenant with you. I declare tonight, every covenant that does not allow you to accept, you see those covenants when they walk upon you, you may have anointing, you may have wisdom, you are learning, but they will not allow you to excel. They will not allow you to flourish. Papa. Because one thing that happened in the spiritual realm, that covenant is the one that will be harvest your gain. That covenant is the one that will harvest your profits. Oh God, mo sọ tẹ́lẹ̀ bí nọ́sírì àti wòlíì, ọwọ́ ìka ènìyàn tó gbé sí ọ lára tó fi rìnrìn àjò orílẹ̀-èdè mi tó wà yẹn tí ò jẹ́ àyè ó gbà ọ́ lónìí, ọwọ́ yẹn gbẹ́dà ló dà. Àmín Jésù. Oh my God, sísá yóò dẹ̀ ṣàmì. Ọwọ́ ìka ènìyàn tó ní nítorí pé ìdílé ti ṣẹ́rú pé ẹnìkan kan nù wọn ò ní ìfọ̀kànbalẹ̀ tó tó. Ẹ̀kọ́ mo sọ lónìí. Èlíṣà lọ sí orísun Jẹ́ríkò. Ó ṣe àwòrán Jẹ́ríkò. Lónìí, lórúkọ bàbá, ègún yẹn nínú ilé yẹn ó parẹ́ rẹ̀. Àmín Jésù. Gbogbo yín nínú ìdílé yẹn ẹ lọ tayọ bẹ́ẹ̀. Àmín Jésù. Éfúrátà ọ̀nà yẹn là. Àmín. Ilẹ̀kùn yẹn ṣí bẹ́ẹ̀. Àmín. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Àmín. Gbólóhùn méjì tó kù rèé. Ẹ̀dùn ẹ kígbe, Ọlọ́run ní ìtọ́jú ikú. Ó ní ewá o èèwọ̀. Ewá o èèwọ̀. Ó ti tó mo fẹ́ rìn nínú ògo òbúdi kúrò. Olúwa ní ìtókù lọ́dún yìí for the rest of this year. Hey, I must not have casualty. For the rest of this year, oh Lord, let your blessing locate me. Shower your blessing. Favor me, oh Lord.
Turn unto me and change my story. Open your mouth and pray. Father, Olúwa yí padà sí mi. Ọlọ́run yí padà sí mi. Olúwa kọjú sí mi. Ọlọ́run kọjú sí mi. Jésù kọjú sí mi. Ẹ kọjú sí mi. Ẹgbẹ́ ilé mi dìde bí ọ̀nà mi dìde sẹ́. Ní orúkọ Jésù, ẹ mú ohun ayọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi. Jésù, Olúwa wa. Àmín. Jésù, Olúwa wa. Àmín. Ẹ pariwo, ẹ̀mí mímọ́, ó ti dá kókó sẹ́. Ẹ̀mí mímọ́, wọ́n gbà mí lọ́wọ́ ogun. Ẹ̀mí mímọ́, ṣé kìkì rẹ̀ ayé mi o? Ọjọ́ lọ o lórí mi. Just declare to God, Lord, I stand before you. Just don't look anything. I'm not worthy to receive, but by your mercy, favor me. When God favor you, that's why you see, because God is not done the honor to you, the benefactor is around your places, but they can't locate you. Àwọn tó nílò kí Ọlọ́run kọjú sí wọn nìyẹn. Àwọn tí olóore yí wá ká, ṣùgbọ́n wọn ò locate wa, wọn ṣoore fún wa. I used to tell people that difference between pity and favor. People may pity you, they will not do anything, and they will go. They will just pity you. Ah, sorry. Oh God, you try. Oh, come on. They will not do anything. Every mark in your life that is not allowed benefactor to locate you. Tonight, by the blood of Jesus, it is over. Amen. In the name of Jesus. Amen. I declare to this ministry, from tonight, every bondage, right from Nigeria to this country, to this ministry, and on the people of God, èmi gbé àwọn ìgbàlá Olúwa sókè torí kò sí ẹni tí kò bá gbogbo lẹ́nu ó tú àkókò yìí pé ó yá lọ fọ́ lókè. Àmín Jésù. Mà áìkì túbíàzà áìdàlìyà áìkì túbíàzà lè dúdà dáúdàdà ìlérí Olúwa fún ìpè ó yá lọ ṣẹ bẹ́ẹ̀. Àmín Jésù. Látòní lọ ìwé ìpè ọ̀rọ̀ Olúwa ò ṣe é dá dúró mọ́. Àmín Jésù. Iṣẹ́ ìránṣẹ́ ò ṣe é dá dúró mọ́. Àmín Jésù. Lórúkọ Jésù ó yá lọ ga. Àmín Jésù. Olóore tí ìpè nílò. Lórúkọ Jésù ó yá wọlé wá bẹ́ẹ̀. Àmín. Oyin bàbá káàkiri àgbáyé tó ṣe ìtẹ́wọ́gbà. Àmín. Gbogbo olóore tí a ti gbà lọ́mọ yín lọ́wọ́ tí àwọn ọ̀rẹ́ ikọ̀ ti gbà lónìí ẹ̀mí máa dá wọn padà fún yín. Ẹni tá a jágbà lọ yìí látòní lọ ẹ má kó gbóòórùn lójú wọn. Àmín Jésù. Bàbá màmá tó ń gbòòmí olóore rẹ látòní lọ ẹ má kó gbóòórùn lójú wọn. Àmín Jésù. Ẹ má kó dá wọn padà fún. Àmín. Àgbàdua fún orílẹ̀-èdè àgbáyé àlàáfíà kó jọba. Àmín. Olúwa padà sí àgbáyé. Àmín. Olúwa kọjú sí wa. Àmín. Kọjú sí orílẹ̀-èdè àgbáyé. Àmín. Ó mú àrùn ṣọ̀kànná kúrò. Àmín. Ọlọ́run tẹ́rì ara rẹ̀. Àmín. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah. Ẹ ṣàmì Jésù Olúwa wa. Àmín. Pastor, mo rò pé àwọn míì ṣe ń wọlé ni èmi ò ní iṣẹ́ ṣeré ni èmi náà ń gbàdúrà ní so ẹ lè máa gbàdúrà lọ èmi ò ní nǹkan kan kò ní àbẹ̀tẹ̀ bá ní nǹkan mi ò tẹ́ pé èmi ò ní nǹkan kan kò ní pé bóyá mo fẹ́ ṣe prayer mo ń gbọ́ I'm listening to you so and I believe some people are still coming in and make sure you share it make sure you call your friends in ṣe ṣe lè gbàdúrà fún wọn sí èmi ń gbọ́ yín èmi ò ní ṣe èmi ò ní ṣe I'll just listen to you. Ẹ jẹ́ àgbàdúrà yìí God bless you sir. Ẹ jẹ́ àgbàdúrà yìí. You want to talk to God. Oh my God. Lord, every covenant that remove grace in my life, every covenant that remove grace in my life, Lord, terminate it today. Return back grace to my life. See, some people, they remove grace by their life. Somebody was discussing something years ago. Ó lẹ́nu kan dẹ̀ fún ọ láṣọ. Ayé ní ká o. Ó dẹ̀ mú aṣọ yẹn pé aṣọ yẹn ò tọ́ sóun. Ó lóun dẹ̀ fàyà. Ẹ wò, ṣé ìṣòwò lẹ́nu yẹn fi rà? Ó tiẹ̀ lọ rà ní $99 store. Owó nì. Ẹ kígbe. Ayé gba aṣọ Ọlọ́run Joseph.
ṣùgbọ́n nígbà tó tú àkókò Ọlọ́run bojú wo Joseph ó fà ládàmú Fáráò tí Joseph lè jáde kúrò lọ́gbẹ̀rún. Ẹ kígbe alágbára ilé, alágbára tí mo bá pàdé, ìfàyàlú àyà tó gba orí ọ̀fẹ́ kúrò ní ayé mi, God's grace. Olúwa lónìí dá padà fún mi. Open your mouth and pray. Orúkọ Jésù, Bàgàdàbà sótótó, alágbára orúkọ Jésù wọnà ìfàkàyà lórúkọ gbòòrò ọ̀fẹ́ sọnù ní ayé mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa dá padà. Ògo tí ayé jí lọ. Ní orúkọ Jésù, Olúwa dá padà bàbá. Àdàbàkà sótó ẹ̀rọ sàtẹ̀. Ó yá dá padà. Ògo tí ayé gbẹ́sẹ̀ lé. Ní orúkọ Jésù. Ògo tí ayé every blow that enemy have robbed my life. Ògo tó gbà sọnù lọ́wọ́ mi sẹ́. Lójú àlá, lójú ìran ní. Bàbá nú ayé àwọn ọmọ mi nú ayé ayá. Ní orúkọ Jésù, dá padà. Olúwa wa. Àmín. Ó ní ọwọ́ kan wà tán pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà tán pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tán pè lọ́wọ́ àìrí. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Ọwọ́ kan wà tán pè lọ́wọ́ ayé. Ọwọ́ kan pè lọ́wọ́ ogun. Ọwọ́ kan wà tán pè lọ́wọ́ àìrí. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Ó bá jẹ́nu ilé lọ wà tán kúrò tata. Ó bá dẹ̀ jẹ́nu mọ́tò má díjú o, yóò dà fún ọ. Tó bá dẹ̀ jẹ́ ibi iṣẹ́ tó nǹkan torí Ọlọ́run ẹ̀yin ò ní gbóúnjẹ lẹ́nu ẹ. Ọwọ́ kan wà lápè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà lápè lọ́wọ́ òun. Ọwọ́ kan wà lápè lọ́wọ́ àyè. Ẹ̀ẹ́dẹ̀ẹ́ta ẹ̀jáde lọ́mọ mi. Ọwọ́ kan wà lápè lọ́wọ́ ayé. Ọwọ́ kan wà lápè lọ́wọ́ òun. Ọwọ́ kan wà lápè lọ́wọ́ àyè. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi o. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi o. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Ẹ̀ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Mẹ́tẹ̀ẹ̀ta. Hallelujah, Sataiki Pusendaya, Kaudaya. Àǹtí yẹn ó di àdìmẹ́rù ẹ̀ rìnrìn àjò tó fa ogun sí ẹ lára lónìí náà ó kú bẹ́ẹ̀. Amen. Oh my God. Ra àìkè báyà gàmúbíà. Ó dá àdìmẹ́rù fún Ọlọ́run rìnrìn àjò. Ó fojú ní tí wọ́n ń pè lọ́wọ́ ayé. Ó fojú ní tí wọ́n ń pè lọ́wọ́ àìrí. Lónìí, agbára ti bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó gbé mi náà. Àmín Jésù. Ọ̀pọ̀ ayé ní ayé ti ẹ̀rù. Tí wọ́n di ọ́ kọjá, wọ́n di ọ́ lọ, wọ́n di ọ́ jẹ́ èèyàn, wọ́n pa wọ́n ṣùgbọ́n wọ́n wà lágbèdè méjì. Abẹ́ẹ̀rí kó tó ṣeé ṣe fún ènìyàn láti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè aláwọ̀ funfun lọ sí London lọ sí Amẹ́ríkà tó dẹ̀ padà ń sùn ní train station. Wọ́n padà sùn láàrin títì. Yàgò pé ọwọ́ tẹ̀lé ni. Kì í ṣe nítorí pé ó yọ̀lẹ̀. Òun náà pinnu láti lé pé ìgbìyànjú tí mo ń lọ yóò bí mo ṣe máa lọ máa sùn dání. Ṣùgbọ́n ọwọ́ kan ló dàpọ̀ mọ́. Ẹ̀yin ọwọ́ arúgbó lára mi. Ẹ̀yin ọwọ́ dàpọ̀ kọ́ ancient gate. Ẹ̀yin ọwọ́ arúgbó lára mi. Kò ní kéèyàn má gbà pé o. Kò ní kéèyàn má gbàgbà until you break that covenant. Until that covenant break. Yes. Ẹ kígbe ẹ̀yin ọwọ́ yẹn jáde lára mi lónìí. Ọwọ́ tó pa oore mọ́ mi lára. Ọwọ́ tó fún àṣeyọrí mọ́ mi lára. Iná jábọ́ lára mi lónìí àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ sọ̀rọ̀ gbogbo ọwọ́ kọ́wọ́ tí ń bari jẹ́ mọ́ mi lára. Gbogbo ọwọ́ tí ń yíre dànù. Orúkọ Jésù. Gbogbo ọwọ́ abarijẹ́. Làpẹ́rù sákà. Wọ́wọ́ ogun. Ní orúkọ Jésù. Ìwọ̀wọ́ ìka ènìyàn. Alàbàsáìdà nínú ayé mi lónìí. Kúrà.
Olúwa wa. Àmín. Olúwa ta ló yẹ kó kú kí n lè rọ́nà lọ. Ẹnìkan sọ pé Ọlọ́run yìí ṣe pààyàn ogun kó ní fún yọ. Ṣùgbọ́n a gbọ́ nínú ìwé Sáàmù pé ó ní nítorí tí àánú rẹ̀ dúró láíláí, ó pa àwọn ọba olókìkí run. Ó la ọ̀nà fún Ísírẹ́lì láti kọjá ní ìyàngbẹ́lẹ̀. Ṣùgbọ́n ó bí Fárà àtàwọn ọmọ ogun rẹ̀ sínú ẹ̀. Kò pààyàn. Ó kàn fi wọ́n ṣe ẹ̀sáàmù mi. Ẹ kígbe tò. Ẹ pariwo. Olúwa dìde lónìí. Ta ló yẹ kó jáde láyé kí ìsinmi lè wọnú ìdílé wa? Ẹjọ́ bọ̀dá yẹn sísá yẹn gbà á. Ta ló yẹ kó jáde láyé kí ìsinmi lè wọnú ayé àwọn ọmọ mi? Ta ló yẹ kó jáde láyé kí àwọn ọmọ mi lè rọ́nà lọ? Má dẹ̀mú ipá àti àjíǹde Jésù. Ẹja okùn ẹ̀mí àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ìwọ tó kún pátágbára. Olúwa dìde sí ọ̀tá mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa ṣe ìdájọ́ ńlá rẹ fún ọ̀tá mi. Ní orúkọ Jésù. Kò gbọ́ kó gba àwọn ènìyàn tó ń bẹnu ayé mi. Àwọn ènìyàn ẹ̀jẹ̀ tó ti tara àwọn fún Sátánì. Ní orúkọ Jésù. Àwọn tó ló ti àwọn òníjẹ́ lọ láyé. Olúwa mú ìdájọ́ rẹ. Kàtàkàbà rúṣọ tó bẹ rúṣọ tó yàbọ̀. Lórúkọ Jésù. Ó yá dìde nínú agbára rẹ lónìí. Lípa rúṣàtà. Ó mú pàṣán rẹ. Ní orúkọ Jésù. Ìdà ìṣẹ́gun rẹ nà jáde. Ní ìdájọ́ rẹ nà jáde bàbá. Mighty name we pray. Amen. In that verse, Psalm chapter 30, the Bible makes us to understand that David pursued and may recover. Why? Because God returned to David. Because God returned to David, He made David to recover. It's not by his power or experience. It's by the grace of God. Because God returned to David, because before David moved forward to recover, he wanted to pursue. Everybody is pursuing all over the world, but not everybody is covered. Everybody always pursue every day, but not everybody is covered before they die. But they give up, not everybody. Need of people. Mama le, when you are here labor. I'm not a new dish. Tó máa mú yẹn gbà padà. Mo sọ gbogbo tí a gbà lọ́wọ́ rẹ̀. Lónìí, àjíǹde àti ìyè, ó dá padà bẹ́ẹ̀. Àmín Jésù. Ẹ kígbe gbogbo bí tí ayé ti tú mi sí o. Olúwa daṣọ bò mí. Don't forget Genesis chapter 3. God covered the nakedness of Adam and Eve. That's why you are naked. Nobody will run around you. They will be run away from you. Nobody wants to close to you. Because they think anything can happen. Maybe you run mad. Maybe you are okay. They don't know. Nobody wants to be injured. They will excuse themselves and pass another way. Because they see you naked. But when you cover yourself with a good cloth, everybody will want to come around you. Not because you are not wearing a good designer, you are wearing Tommy, everything, designer, everything. But that cloth, anytime you wear it like this, in the realm of darkness, they already turn it to another thing. Lord, I saw go tí a gbà lọ́rùn mi. Gbogbo mi tí ayé ti bọ́ mi sí ìròyìn. Ọlọ́run daṣọ àṣírí bò mí látòkè. Ọlọ́run daṣọ àṣírí bò mí látòkè. Gbogbo mi tí a ti bọ́ ìdílé wa sí ìròyìn. Ọlọ́run daṣọ ògbógbò wa padà. Nígbà tá bọ́ Jósẹ́fù sí ìròyìn, ìwọ ló daṣọ ògbó padà. Ọlọ́run daṣọ ògbógbò mi padà. Ayé ti bọ́ ọmọ rẹ sí ìròyìn. Wọ́n ti bọ́ iṣẹ́ rẹ sí ìròyìn. Wọ́n ti gbọ́kọ lọ́wọ́ rẹ. Wọ́n ti ikú ti gbà á, ó ti bọ́ sí ìròyìn. Olúwa daṣọ ògbó àdúrà. Lórúkọ Jésù. Gbogbo mi tí òkùnkùn ti bọ́ ayé mi tí ayé mi ti wà ní ìròyìn. Ní orúkọ Jésù. Aṣọ ògbó ayé padà wá. Olúwa daṣọ ògbó. Ayérayé aṣọ ògbó. Olúwa daṣọ ògbó lómi. Ní orúkọ Jésù. Ìwà padà wá. Ní orúkọ Jésù. Padà wá. Ayé mi padà wá. Ní orúkọ Jésù. Aṣọ ògbó mi padà wá. Ní orúkọ Jésù. Aṣọ ògbó mi padà wá. Ní orúkọ Jésù. Mighty name we pray. Amen. Ìlera mi,
deliver me, in Jesus' name. Deliver me, Deliver me, deliver me, in Jesus' name. Deliver me, deliver my wife, deliver my husband, deliver my children, deliver my God, deliver my football, deliver me, in Jesus' name. Deliver me, deliver me, deliver me, in Jesus' name. Deliver me, deliver me, deliver me, in Jesus' name. Deliver me, deliver me, deliver me, in Jesus' name. Deliver me, deliver me, deliver me, in Jesus' name. Jesus' name. Deliver me, deliver my wife, Yes, deliver my husband, yes, deliver my children, yes, deliver my career, yes, deliver my football, yes, deliver me. yes. In Jesus' name. I declare tonight, every power that hold you down, you are loosed by fire. Amen. In the name of Jesus. Amen. The Bible said, behold, behold, I will loose every chain in this room. I will remove every veil that covered the nation. Every veil of darkness in your life. Tonight, catch fire. Amen. In the name of Jesus. Amen. Some people are covered with veil. That's why they rise for marriage, no husband, no wife, especially in abroad, that you cannot address anybody anyhow unless you want to return into jail. If in Africa, if you can touch somebody, hello, how are you doing? How are you doing, sister? How are you beautiful? But this place you try, you say, you want to rob me? What's wrong with you? Ṣùgbọ́n bí aṣọ òkùnkùn bá bu èèyàn bó ti wù kó láwà tó, bó ti wù kó níwà tó, kò mà ní ládé orí. Ẹ̀sọ́ gbogbo agbára tó ṣí adé orí lójú àlá rẹ lọ. Agbára tó gba bàtà lẹ́sẹ̀ rẹ lójú àlá. Lónìí agbára ìdílé ó tà padà fún ẹ. Àmín Jésù. Ogun tí àwa ṣáájú jà, wọ́n transfer sínú ayé rẹ pé kí wọ́n náà máa bá yìí. Nípa ẹ̀jẹ̀ Jésù lónìí gbogbo náà wọlé bẹ́ẹ̀. Àmín Jésù. Ilẹ̀ lánú, kágbára Èṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lánú, ilẹ̀ lánú, kágbára Èṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lánú, agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lánú, agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Moses, ẹni tó ń bá rìn mọ́mọ́ yẹn, mo rí ọmọ yẹn tó rìnrìn àjò yẹn. Ṣùgbọ́n obìnrin ní oṣù náà bó ti ń lọ ní ìrìn àjò. Bẹ́ẹ̀ ni mọ́tò yẹn sọ́mọ sọ́ọ̀tà. Ó lè mú kó pẹ̀sẹ̀ pé sísá yẹn kí ìgbéyàwó yẹn padà dàrú lónìí ò ní gbé. Àmín Jésù. Oh my God. Ó ti wọnú relationship yẹn, ó ti wà bẹ́ẹ̀. You already in that relationship. You already in that course. Like I say, as you are going in that journey, that are just stumble. I declare tonight, it is not for you. Amen. I release function to function. Everywhere the enemy stand because of your marriage, to misuse us, to believe you. The light of God will shine for you in the name of Jesus. Amen. Gbogbo ibi tí wọ́n dúró pé ó máa ṣìyàn rí. Gbọ́, ó ní let there be light, there was a light. Ìmọ́lẹ̀ Olúwa yóò gbé òkùnkùn ayé rẹ̀. Àmín Jésù. Ìmọ́lẹ̀ yẹn á gbé òkùnkùn yẹn. Àmín Jésù. Bẹ́ẹ̀ni wípé ọ̀pọ̀lọpọ̀ ní ẹgbẹ́ olódodo, ṣùgbọ́n Olúwa gbà wọ́n nínú wọn. Ẹ kígbe agbára tó ní kí n má rí ìsinmi ọdún alẹ́. Olúwa tò ní ṣe ìpínyà wa. Rèkéyà dàrí agbára tó ní má rí ìsinmi ọdún alẹ́. Rèkéyà dàrí ẹ jẹ́ kí bàbá yẹn sọ̀rọ̀. Olúwa jẹ́ kí ilẹ̀ ńlá ló pèlè.
ilẹ̀ lanu pé kóra dátánì olúwa ilẹ̀ lanu pèrè má jẹ́ tó ní kí n má ní ìsinmi ọjọ́ ogbó olúwa àdàlẹ́yìn lórí àdúrà. orúkọ Jésù ọba tó pọ̀ ní pátágbára mo má jẹ́ tí ò fẹ́ kí ní ìsinmi ọjọ́ alẹ́ ní orúkọ Jésù olúwa sọdá sọnù ní orúkọ Jésù olúwa àmín Jésù. wọ́n lè ní ògbé ojú mi sórí òkè wọn ni. bẹ́ẹ̀ni. níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wà. ní ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ olúwa wá tó dá ọ̀run ayé. ẹ kígbe ma àìlè gàba dàlíyàmà ọlọ́run gbogbo gígí tí a fi mọ́nítọ̀ ayé mi every monitoring spirit every monitoring symbol erase away in my life today. There are some people that they be asking you lotion you like them now. Yes, but there is something that they use to monitor you. Anytime they see that there is promotion like this, they will just, before you know, the promotion will just erase away from you. You wonder, why? I declare to that power, that battle is over. In the name of Jesus. Amen. Ẹgbà ilé agbára kàkà lẹ́yìn. Ogun ní agbára kàkà ní àwa fi dé èbúté yín yanjú. Ogun agbára kàkà nínú ayé mi. Ogun agbára kàkà nínú ayé ọmọ. Nínú ayé ọkọ. Omi ẹlòmíì ó ti gbìyànjú tètè. Ó jẹ́ lónìí olúwa fa ìjọba náà yà. Ẹlòmíì ọdún méjì ló ti retí ayọ̀ yẹn kò tí ì dé síbẹ̀. Gbogbo àti bá lọ sí interview báyìí orí tiẹ̀ náà ti máa sọ pé ó dá gbogbo yẹn máa lọ dé àfọyín àfipètì. Olúwa lónìí gbogbo agbára káká mo dúró lórí Kristi ilẹ̀ rìn nínú ayé gbogbo ọkàn pátákàkiri ayé ilẹ̀ lánàá ó gbèrè náà. Àmín Jésù. Gbogbo agbára káká iná kó gbèrè náà. Àmín. Látòní lọ òyà wọnú ògo lọ. Àmín Jésù. Onítàní lọ lé tógótógó. Èmi lọ lé tógótógó. Dàlọ́ lọ lé tógótógó. Èmi lọ lé tógótógó. Ètò ìyẹn sọ̀rọ̀ ohun tá a gbà lọ́mọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún lọ́wọ́ mi. Tí ò jẹ́ kí ìrìn àjò ayé mi kára wọn mọ́, Olúwa dàgbà. Ṣé mo pè tí wọ́n bá gé okùn kì í tóra wọn mọ́? Ó dára gbà ní ìrìn àjò ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún. Olúwa lónìí ẹ fi iná dà padà. Olúwa dà padà fún mi àdúrà. Lórúkọ Jésù. Olúwa dà padà. In the name of Jesus. Olúwa dà padà. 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 Ògo tí ayé jí gbé. Ìrànlọ́wọ́ tí ayé gbà sọnù. Ní orúkọ Jésù. Dà padà. Olúwa wa. Àmín. Bàbá fẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Nínú ẹ̀jẹ̀ Jésù, gbogbo ẹ̀jẹ̀ òkùnkùn tí a fi dè ọ́ lónìí ẹ̀jẹ̀ Jésù tú ọ sílẹ̀. Àmín Jésù. Ẹ̀jẹ̀ òkùnkùn tí a fi dè ọmọ, ẹ̀jẹ̀ òkùnkùn tí a fi dè inú yẹn, ẹ̀jẹ̀ òkùnkùn tí a fi rán ọ̀fà àìsàn wọlé yẹn lónìí bóyá gbiná sọ̀rọ̀. Àmín Jésù. Ohun tí ayé làwọn parí tí wọ́n fi èdìdì nípa ẹ̀jẹ̀ Jésù. Bóyá ó ṣídà. Àmín Jésù. Àmín. Ó ṣídà. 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 Àmín. Ohun tí ayé bá ilẹ̀ sọ
Dàyí àgàbà ó ṣe gàbà. Álímì lórúkọ tí ìgbà rẹ̀ jẹ́. Tí wọ́n ní òòtún pórí ilẹ̀ ṣe rere. Lónìí ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa tó yá gbiná sọnù. Àmín. Nínú pé ó fi ire bí ọdún lágbé fún wa. Ní ìtọ́jú ikú, ire ní gúúsù àti àríwá, ìwọ̀ oòrùn àti ìwọ̀ ìlà oòrùn, èmi àti ẹ̀yin bóyá kó wá wa rí rẹ̀. Àmín. Ọmọ yẹn bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ wà. Gbogbo ẹni tó ní kó o sunkún lórí ọmọ lórúkọ Jésù Olúwa dá padà fún wa. Àmín Jésù. Ọmọ tí ayé ta nítorí pé ó yọ̀ǹda kan yẹn fún wọn. Lórúkọ Jésù ọ̀fà yẹn padà sórí rẹ̀. Àmín Katalias. Gbogbo yọ̀ǹda ni wọ́n lè ta yẹn. Ọ̀fà tí ayé ta nítorí pé ó yọ̀ǹda ìní rẹ̀ fún wọn. Lónìí, àìtètú sí táyà àgàbà. Lórúkọ Jésù gbá ìtúsílẹ̀. Àmín. Olúwa dá ọ̀fà yẹn padà fún wọn. Àmín. Gbogbo ẹni tí a ti pinnu ikú lé lórí lọ́dún yìí, lórí tiẹ̀ ikú yẹ̀ náà. Àmín. Orí pé o jẹ́ ìpúrógàmù yìí lórí rẹ̀ ọkọ ọmọ, ikú yẹ̀ náà. Àmín. Aṣọ ẹ̀sìn tí wọ́n dá nítorí rẹ̀. Orí mẹ́ra rẹ̀ lọ́nà ẹlẹ́rù lápè, mẹ́ra rẹ̀ lọ́nà ẹlẹ́rù lápè, mẹ́ra rẹ̀ lọ́nà ìdí àgbè. Nítorí rẹ̀ kan forí ara wọn pè rẹ̀. Àmín Jésù. Bíbélì wípé kòtò tí wọ́n wà sílẹ̀ lẹ́sìn ara wọn kó sí. Gbogbo ẹni wá kòtò ibi, kòtò àkóbá, bí ọmọdé ọkọ di aya rẹ̀ ní ìtọ́jú ìlú. Ẹ̀jẹ̀ Jésù ó rọ wọn sílẹ̀. Àmín Jésù. Ó jí òmìnira. Àmín. Ògo ni fún orúkọ rẹ̀. Hallelujah. Ẹ̀rí rẹ̀ fún oṣù kò ṣe é dá dúró. Àmín Jésù. Náà Olúwa ẹ̀rí ìyanu tí ó jẹ́ kó o mọ̀ pé Olúwa wà láàyè. Bẹ́ẹ̀ni. Lórúkọ Jésù. Yes, ẹ̀rí làwọn èèyàn fi mọ̀ pé ó gbàdúrà. Lórúkọ Jésù ó yà gbà rẹ̀. Àmín Jésù. Ìsọ́ọ́bì ìwòye àti nọ́ọ̀sì ẹ̀jẹ̀ Jésù ṣe yẹn. Àmín. Gbogbo ẹni bá takò ilẹ̀ ìlànà ó gbé wọn. Àmín. Bàbá gbogbo ẹni tó bá ní ọjọ́ wo lẹ bẹ̀rẹ̀ tẹ́ ẹ fẹ́ ga lórúkọ Jésù ẹ̀ má kó fi wọ́n ṣe àtẹ̀gùn fún yín. Àmín Jésù. Màmá yẹn bẹ́ẹ̀ ló máa rí. Àmín. Ògo ni fún orúkọ rẹ̀. Hallelujah. Bísínẹ́sì yẹn gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ìdè tó wọ̀ bí àyè bẹ́ẹ̀. Àmín Jésù. Bísínẹ́sì yẹn nínú ìdè tó wọ̀ bó pàṣẹ àyè bẹ́ẹ̀. Àmín. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Yes, sir. That's Pastor Taiwo. And also Pastor Taiwo, I also have a prayer line. Báwo máa ṣe prayer time yìí náà? Ẹ̀sọ́ jẹ́ sọ fún ọkọ gbọ́. Okay, I manage every Friday, 9 weeks. Okay. And I manage 1 week every month. Every month, okay. I should parí kan years. Okay. Báwo la ṣe lè get in? Facebook, Okay. Facebook line. Ẹ̀sọ́ Facebook line. Okay. 908. No, Facebook line. Okay, Ayọ̀ Jésù Taiwo. Okay, Ayọ̀ Jésù ni Facebook line wọn. Yeah. So you can check him out on Facebook line. Ayọ̀ Jésù. And church in New Jersey. CAC Mountain of Prayer, Newark, New Jersey. Newark. So if you are first in the America. If you are in that area, go to Edaroko again. Oh, Newark, New Jersey. Okay, so New Jersey. 469. Okay. Clinton Avenue. Well, so ẹ̀yin tẹ́ wà ní New Jersey, then ẹ lọ bá wọn jọ́sìn, ẹ lè darapọ̀ mọ́ wọn. And any Facebook is Ọmọ Jésù àbí? Ayọ̀ Jésù. Ayọ̀ Jésù. So you can join in. So the Lord Jehovah God will bless. Thank you very much. That's been a blessing to answer our call, and I know the Lord Jehovah God will do great things for you in the name of Jesus. I really appreciate it for being here today. Thank you. Àwọn tẹ́ ti gbàdúrà fún àdúrà wọn yóò gbà lórúkọ Jésù. Àmín Jésù. Great things will begin in the name of Jesus. Amen. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ti ṣe lónìí o. Tó ti nù ìránṣẹ́ rẹ fún. Agbẹ́pẹ́ àti képe wọ Jésù. Ó sọ pé tàbá ti bá ọ sọ̀rọ̀. Ó ní ká ní ìgbàgbọ́ pé a ti gbà á. Ọlọ́run tó ti pè sínú ayé wa lónìí.
Jẹ́ kó di mímọ̀ fàyè. Lórúkọ Jésù kó di mímọ̀. Ògo ńlá kó farahàn. Lórúkọ Jésù ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. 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 Lórúkọ Jésù. Let us put in mind that the prayer continue back tomorrow at the same time. I can't say anything at midnight. And if you see me at midnight, maybe you just see me by chance. I'm not guaranteed that. But I know that if you see me on midnight, you just see me by chance. By chance, you see me at midnight. But by God's grace, the prayer continues tomorrow. We have tomorrow's section. I know everyone has to be in the church, your own church, because I believe everyone should have your own place of worship. I strongly believe that. Because and what is going on now, people say, oh, I don't want to go to church anymore. Why? Church is a community where you need it. You know, there's many statistics that you stay alone. People that stay alone die alone. The body of Christ is very important. That's why Satan is attacking it. Anyone that stay alone have depression. And to stay alone, that's why God has put any community. But you want a community that will take you to heaven, not a community that will lead you to hell. That's not the church. And also, a church is there to impart life, to be a blessing. It's about service. When you look life to serve, how do you do that? God has designed a community, the church, to use that place to be a service to the world. From there, the one that you are singing, you are serving. The one that there are many places the church has been there. That's the purpose in the beginning. Remember when they have the elders and then the apostles, you say, oh, let's leave this position for them to serve, where people are selling their house, doing things for the work of the Lord. So church is about service, and devil is attacking it. I believe that strongly in our heart. So I know many of you maybe online. I know now online there's nowhere there's church online, so I know that you have to. But in the evening, maybe 4 tomorrow with Holy Communion, we go on because tomorrow is the last day of this prayer, and we come by 4 in the evening and we pray again and seek the face of God. Mo sì ní ìgbàgbọ́ pé ohun ńlá, ohun ayọ̀ yóò ṣẹlẹ̀ nínú ayé wa, ohun ọ̀tun yóò ṣẹlẹ̀ nínú ilé wa, ohun ògo yóò fa àwọn ilé yín. Gbogbo èèyàn tó ti gbóhùn ẹ̀ sókè lónìí, ohun tó ti sọnù ayé rẹ, ohun tó ti sọnù ayé ẹ, lórúkọ Jésù kó di mímọ̀. Ohun tó ti sọnù ayé, tó ti pè sínú ayé, ohun tó ní kó jáde ní orúkọ Jésù kó jáde. Ohun tó ní kó wá kankan ní orúkọ Jésù, ìyanu tó ní kó ṣẹlẹ̀ nínú eléyìí. Kò ń ṣàdúrà mi, nínú eléyìí wàá rí ìyanu, nínú eléyìí wàá lé ẹ̀rí. Gbogbo gèlè ìtìjú kí Ọlọ́run kó ká dànù, gbogbo gèlè ẹ̀gàn kí Ọlọ́run kó ká dànù ní orúkọ Jésù. Gbogbo gèlè ìtìjú ìkàbàkà sàtàyàbà ọ̀run kó ká dànù. Ẹ ráàánú gbà, ẹ rí oore ọ̀fẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Tọ́lọ́run bá dẹ̀ ní sí ọ láti jẹ́ alábùkún fún ọ̀rọ̀ Ọlọ́run dédé. Kò sí kò pọ̀ jù. The Lord Jehovah God will bless you. Just let me know. I will deliver your message to end. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀sọ̀. Mo ní tẹ́ bá rí mi lálẹ́ níbi bí a mọ̀ kọ́ ká máa wo. I will not promise what I told you. You can only do that through not Zoom. Maybe I will come on Facebook if on YouTube. Like if you see me, so hallelujah. And the Lord Jehovah God bless us. I know that the Lord will do great things for us in Jesus' name. Thank you for being here, and thank you. God bless you. Thank you. God bless you. So see you by then. Let's see. I told you can only get me on Showers of Blessing, YouTube, or on the phone. I can't see time, so I don't want to put a time on it. And but it's a time. That's all. If you see notification, grab it and join. Let's lift our voice before the Lord
I know the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Olúwa mo gbàdúrà sí òróró yẹn àti ohun tó fẹ́ kọ́lọ́run kó fẹ́ kó fọwọ́ kàn. Olúwa fọwọ́ kàn. Ọlọ́run lórúkọ Jésù. Ohun tó fẹ́ kí Ọlọ́run fọwọ́ kàn. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 So see you by then. Let's see what God is going to do tonight. Let's see. God bless you. Thank you for being here. Thank you. And thank the man of God. God bless you. God bless you, Pastor Taiwo. God bless you. Bye-bye.